FM gẹ́rẹ́gẹ́ láago méjìlá ọ̀sán lù. The news on Wells Radio 89.3 FM. Hello and good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Ayo Emmanuel-Ojo. First, the headlines. President Tinubu picks APC nomination form, opens re-election bid. Ghana Army investigates deadly attack on military convoy, escorting civilians. In the United States, Donald Trump plans to put his picture in U.S. passport. And also in the United Kingdom, King Charles III urges United States to stand firm with Western allies amid global tensions. And in the ever-exciting world of sport, Falcons to discover 2028 Olympics route today. Those are the headlines. Now the news in detail. We begin in Nigeria, and of course on the national scene, the 2027 race for the ruling All Progressives Congress APC presidential ticket gathered pace yesterday as President Bola Tinubu and other aspirants obtained their nomination forms. The Edo State aspirant Osifo Stanley also purchased the 100 million naira presidential form to challenge President Tinubu at the party primaries. The sale of forms initially scheduled to begin on the 25th of April, but party officials said the overall timetable remains unchanged and that all deadlines for submission and eligibility still stand. The nomination center was filled with aspirants from various offices including the Senate, House of Representatives and governorship position. Governorship aspirants for Lagos, Ogun, Nasarawa, Yobe and Bauchi State were also seen collecting their forms. Meanwhile, the Independent National Electoral Commission (INEC) fixed the presidential and National Assembly elections for Saturday, the 16th of January, 2027, while governorship and state houses of assembly elections are scheduled for Saturday, the 6th of February, 2027. The National Emergency Management Agency (NEMA) has received 181 Nigerian returnees from Tripoli, Libya, under the Assisted Voluntary Return Program facilitated by the International Organization for Migration in partnership with the federal government. The agency stated that its Lagos Operation Office received the returnees in collaboration with the National Commission for Refugees, Migrant and Internally Displaced Persons. According to the head of NEMA's Lagos Operation Office, Mohammed Olatode, the returnees comprised 122 adults, including 46 males and 46 females, as well as 29 children and 27 infants. And now moving on to the foreign scene. Ghana's army is currently investigating a deadly attack by gunmen on a military convoy that was escorting 140 civilians along a dangerous highway in the northeastern of the country. Report disclosed that 7 gunmen and 3 civilians were killed in an exchange of gunfire in Bunduri as the convoy was traveling between the centers of Baku and Bolga. It was gathered that a long leadership dispute led to regular violence in the area, with Kusasi and Umprusi ethnic groups claiming the traditional and powerful position.
In the United States of America, President Donald Trump's picture will soon appear in some United States passports as he adds his personal stamp to government institution. Following reports by the United States local media, the State Department confirmed it would offer a limited edition passport to mark this year's 250th anniversary of the United States Declaration of Independence. According to report, the articles include 2 images set to appear inside the passport, one of Donald Trump's official photo over the Declaration of Independence with his signature in gold underneath. The second showed a historic painting of the United States Founding Fathers. And in the United Kingdom, Britain's King Charles III urged the United States to stand firm with its Western allies as strain over Iran and Ukraine risk weakening intercontinental ties, facing their most serious test in years. And while addressing the Congress yesterday, the monarch insisted that the partnership between the two countries was born out of dispute but remained strong. And while speaking with lawmakers during declaration marking 250 years since American independence, King Charles stressed that steadfast resolve is needed to secure just and lasting peace in Ukraine, which has been fighting a full-scale invasion by Russia since 2022. And if you're just joining us, this is still the World News at noon on Wells Radio 89.3 FM. And moving on, still on the foreign scene, a major Russian oil refinery on the Black Sea has been hit for the 3rd time this month by the Ukrainian drones, causing a massive fire and forcing the evacuation of people living nearby. Local officials reported that Kremlin accused Ukraine of further increasing the oil shortage in global energy markets, provoking further destabilization. Ukraine's military confirmed the latest drone strike, noting that such refineries helped fund Russia's full-scale invasion launched in 2022. Karanoda, the regional governor, said more than 160 firefighters were deployed to extinguish the blaze. However, no casualties were reported. And finally, to the ever-exciting world of sport, Nigeria's Super Falcons will discover their path to the 2028 Los Angeles Olympic Games today when the Confederation of African Football CAF conducts the draw for the Women's Olympic Qualifying Tournament in Cairo, Egypt. The draw, which marks the start of Africa's qualification campaign for the Los Angeles Games, will be held at the CAF headquarters by 1 p.m. today. A total of 35 national teams have entered the qualification race, reflecting the scale of competition across the continent. The Confederation of African Football revealed it has structured the qualifying pathway into 5 rounds, with only 2 African teams securing tickets to the women's football tournament at the 2028 Olympic Games, scheduled to run from the 11th of July to 29th, 2028 in Los Angeles and other cities across the United States. And that's it on the World News at noon. Before we end the news, here are the highlights. In Nigeria, we brought you the report that the 2027 race for the ruling All Progressives Congress APC presidential ticket gathered pace yesterday as President Bola Tinubu and other aspirants obtained their nomination forms. And in West Africa, Ghana's army is currently investigating a deadly attack by gunmen on a military convoy that was escorting 140 civilians along a dangerous highway in the northeastern of the country. In the United States, President Donald Trump's picture will soon appear in the United States passport as he had his own personal stamp to government institutions. In the United Kingdom, King Charles III urged the United States to stand firm with its Western allies as strains over Iran and Ukraine risk weakening intercontinental ties, facing their most serious test in years.
Finally, in sports, Nigeria Super Falcons will discover their path to the 2028 Los Angeles Olympic Games today when the Confederation of African Football conducts the draw for the Women's Olympic Qualification Tournament in Cairo, Egypt. And that's it on the World News at noon. The bulletin was compiled and edited by Kemisola Williams. Now stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also like us on our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. You can also call or WhatsApp the Wells Radio Newsroom on 0916 893 2000. 0916 893 2000 for any eyewitness account. I am Ayo Emmanuel-Ojo. Good afternoon and thank you for listening. FM, your preferred wholesome radio. Ladies and gentlemen, may I have your attention, please? Let me guess, you enjoy talking. You always have something to say. And somehow, people actually enjoy listening to you. So why are you not on radio yet? What are you waiting for? Wells Radio Media Academy is giving you the perfect opportunity to become a certified broadcaster in just 6 weeks. You'll get hands-on studio experience, learn from industry professionals, and understand what it takes to actually own the mic. From radio presentation to news writing to public speaking and social media, everything you need all in one place. Admission is in progress right now as resumption is on the 18th of May 2026. Admission form is available for just 5,000 naira only. This is not one of those maybe someday opportunities. This is now. Don't just sit back and listen to other people shine. Step up and let your voice be heard. For further inquiries, call 0706 840 7359 or 0803 509 3394. Begin your journey to becoming a certified broadcaster today. Efile Emma Yukuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. Sàn o àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé sí ti gbọ̀nyìn láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM tá a kalẹ̀ sọ́pọ̀pọ̀nà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adegoke lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà. Ààrẹ Tinubu nàpọ̀ ti gba fọ́ọ̀mù ìdíje àtúnyànsípò nínú ètò ìdìbò lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú APC. Àwọn ọmọ ológun ìlú Ghana náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìkọlù gbẹ̀mígbẹ̀mí eléyìí tó wáyé sí ọkọ̀ àwọn ọmọ ológun tó ń sin àwọn ará ìlú lọ. Ààrẹ Trump ṣètò láti fi àwòrán ara rẹ̀ sínú ìwé ìrìnnà orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọba Charles kẹta ló ti rọ orílẹ̀-èdè Amẹ́ríkà láti dúró ṣinṣin pẹ̀lú àwọn alábàáṣepọ̀ ìwọ̀ oòrùn wọn láàrin ohun tí ń ròkè lágbàáyé. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin ti Falcons wọ́n pé wọ́n ó ṣàwárí bí nǹkan ó ti lọ lórí ọ̀nà wọn lónìí sí ti ìdíje Olympic tọdún 2028. Wàyí o, ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Eré ìje ètò ìdìbò ọdún 2027 ń tẹ̀ wájú báwọn olùdíje lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú APC lánàá òde yìí bí ààrẹ Bọ́lá Tinubu àti àwọn mìíràn mọ́ ti gba fọ́ọ̀mù ìdíje àwọn olùdíje ìpínlẹ̀. Lára àwọn láti rí olùdíje ìpínlẹ̀ Edo Osivo Stanley tó ra fọ́ọ̀mù ààrẹ ní 100 mílíọ̀nù owó náírà láti kojú ààrẹ Tinubu nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú náà. Ìgbésẹ̀ títa fọ́ọ̀mù ọ̀hún tí wọ́n ti ṣètò kó bẹ̀rẹ̀ lọ́jọ́ 25 oṣù kẹrin tẹ́lẹ̀, ṣùgbọ́n táwọn aláṣẹ ẹgbẹ́ náà sọ̀rọ̀ lórí àlàkalẹ̀ ilé tó ti wà nílẹ̀ tí kò ní yí padà tó
tó ń ti gbèdéke àkókò tí wọ́n ti fún wọn dì. Gbọ̀ngàn ọ̀hún ni wọ́n pé ó kún fọ́fọ́ fáwọn olùdíje ipò oríṣiríṣi tó fi mọ́ àwọn tó fẹ́ díje fún ilé aṣòfin àgbà, ilé aṣojúṣòfin tó ń ti àwọn olùdíje sípò gómìnà láti ìpínlẹ̀ Èkó ní ìpínlẹ̀ Ògùn, Nasarawa, Yobe tó ń ti ìpínlẹ̀ Bauchi. Ẹ̀wẹ̀, àjọ olómìnira eléyìí tí ń rí sí ètò òdìbò lórílẹ̀‐èdè yìí ìyún àjọ INEC òun làwọn náà wọ́n ti ṣe kíni wọ́n ti mú ọjọ́ fún ètò òdìbò ààrẹ tó ń ti ilé aṣòfin orílẹ̀‐èdè yìí wípé kó wáyé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 16 oṣù kínní ọdún 2027 nígbàtí ètò òdìbò ti gómìnà tó ń ti ilé aṣòfin ìpínlẹ̀ tí wọ́n ṣètò tiẹ̀ kó wáyé ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 6 oṣù kejì ọdún 2027. Àjọ tí ń ṣàbójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà yan àjọ NEMA ó ní wọ́n ti gba àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí padà. Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí òǹkà wọn jẹ́ 1,191 níye ó ní wọ́n gbà padà láti ìlú Tripoli ní Libya lábẹ́ ètò ìdápadà sílé eléyìí tí àjọ àgbáyé fáwọn aṣíkiri ní ìbáṣepọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ tí wọ́n ṣètò rẹ̀. Àjọ náà wá sọ̀rọ̀ wípé iléeṣẹ́ àwọn tó wà nílùú Èkó ló gbàlejò àwọn ènìyàn ọ̀hún tí wọ́n dá padà náà tó ń ti ìgbésẹ̀ náà tó jẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú àjọ orílẹ̀-èdè yìí fún ọ̀rọ̀ àwọn aṣàtìpó aṣíkiri àti aláìníbìkàndé sí i. Gẹ́gẹ́ bí olórí iléeṣẹ́ àjọ NEMA ìpínlẹ̀ Èkó ti fi léde, ẹni tí í ṣe Muhammed Ọlátúndé, àwọn ènìyàn ọ̀hún tó dá padà sílùú yìí wọ́n jẹ́ àwọn àgbàlagbà tí òǹkà àwọn àgbàlagbà ọ̀hún jẹ́ 162. Lára àwọn náà la sì ti rí ọkùnrin tí wọ́n jẹ́ 56 tó ń ti àwọn obìnrin tí wọ́n jẹ́ 86 tó fi mọ́ àwọn èwe tó òǹkà tí wọ́n jẹ́ 29 àti àwọn ọmọ ọwọ́ jòjòló tí wọ́n jẹ́ 27 níye. Àwọn ọmọ ológun ìlú Ghana ni wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí lórí ìkọlù gbẹ̀mígbẹ̀mí tí àwọn agbébọn ṣe sí ọkọ̀ àwọn ológun tí ń sin àwọn ará ìlú tí wọ́n jẹ́ 40 níye lọ ní òpópónà kan tí wọ́n pò léwu tó wà lápá àríwá ìlà oòrùn ìlú ọ̀hún. Ìròyìn ó ṣàfihàn pé àwọn agbébọn 7 tó fi mọ́ àwọn aráàlú 3 ó ní wọ́n gbẹ̀mí mì lákòókò tó dojú ìbọn kọ ara wọn ní Binduri nígbàtí ọkọ̀ náà rin ìrìn àjò láàrin Boko àti Boga. Ìròyìn wá ṣàkójọpọ̀ wàhálà àjàdarí tó ti wà ńlẹ̀ fún ọjọ́ pípẹ́ eléyìí tó wà láàrin wọn tó yọrí sí rògbòdìyàn tí máa ń sábà wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lágbègbè náà pẹ̀lú àwọn ẹ̀yà kan tó pè ní Kòsọ́sì àti ẹ̀yà Mamprose tí wọ́n ń jà fún ipò alágbára tó jẹ́ ti ìbílẹ̀. Ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì Ọba Charles tìlú British ẹlẹ́ẹ̀kẹta ní ti ń rọ orílẹ̀-èdè Amẹ́ríkà láti dúró wámúwámú pẹ̀lú àwọn alábàáṣe ìwọ̀ oòrùn wọn lórí ohun tí ń ròkè lórí ọ̀rọ̀ Iran àti ìlú Ukraine bí kinní ọ̀hún bó ti ń ṣe ìmúwálé okun àjọṣepọ̀ àgbáyé sọ́di aláìlágbára bó ti ń kojú ìdánwò alágbára láàrin ọdún. Lákòókò tí wọ́n ń bá wọn aṣòfin sọ̀rọ̀ lánàá òde yìí, orí adé náà ó dúró lórí pé àjọṣepọ̀ eléyìí tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì ọ̀hún ń ló jẹyọ látara ìjà ṣùgbọ́n wọ́n sì ń tẹ̀ wájú pẹ̀lú agbára. Nígbà tí wọ́n ń bá wọn aṣòfin sọ̀rọ̀ lákòókò ayẹyẹ eléyìí tí wọ́n fi ṣàmì àjọ̀dún òmìnira ìlú Amẹ́ríkà tó jẹ́ ti ọdún 1910, Ọba Charles ó wá ṣàtẹnumọ́ pé ìpinnu eléyìí tí kò ní mì ó ní wọ́n nílò láti fi ṣàrígbámú àlàáfíà ọlọ́jọ́ pípẹ́ nílùú Ukraine eléyìí tí wọ́n ń jagun látàrí ìkógunjà lọ Russia látọdún 2022. Àwòrán ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí Donald Trump kò ní pẹ́ farahàn nínú àwọn ìwé ìrìnnà orílẹ̀-èdè Amẹ́ríkà kọ̀ọ̀kan mọ́ bó ṣe ń fi àmì tara rẹ̀ sára àwọn iléeṣẹ́ ìjọba. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó wáyé nípasẹ̀ iléeṣẹ́ ìròyìn abẹ́lé orílẹ̀-èdè Amẹ́ríkà ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìlú wọ́n jẹ́rìísí pé àwọn yóò gbé ìwé ìrìnnà kan jáde láti fi ṣàmì àyájọ́ ayẹyẹ òmìnira ti 110 torílẹ̀-èdè Amẹ́ríkà ti gba òmìnira. Ìròyìn wá gbé pé akọránṣẹ́ ìròyìn náà ó ní àwòrán méjì eléyìí tí yóò máa hàn nínú àwọn ìwé ìrìnnà
ọ̀kan lára àwọn jẹ́ àwòrán Trump fúnra lára rẹ̀ lórí ìkéde òmìnira pẹ̀lú ìbuwọ́lù rẹ̀ tí wọ́n fi ọ̀dà wúrà ṣe sí lábẹ́. ẹlẹ́ẹ̀kejì yóò ṣàfihàn àwòrán ìtàn àwọn tó jẹ́ baba ńlá ìlú Amẹ́ríkà, àwọn tí wọ́n tẹ ìlú náà dó. iléeṣẹ́ ẹ̀bù fọpo rọ̀bì ìlú Russia kan lórí omi òkun dúdú ní ìkọlù bàálù òféèfé díròònù ìlú Ukraine ti bà fún ìgbà kẹta tó sì fa iná alágbára ilé tó ṣẹyọ àti bí àwọn ènìyàn tó ń gbé lẹ́bàá abẹ̀ bí wọ́n ti jẹ́ fífipá lé kúrò lágbègbè ọ̀hún. àwọn aláṣẹ abẹ́lé wá fìròyìn léde pé Kremlin ti fẹ̀sùn kan Ukraine fún dídákún àìní ànító epo lọ́jà ẹ̀ka wọn àmúṣagbára. bẹ́ẹ̀ àwọn ọmọ ológun ìlú Ukraine náà àwọn náà fìdí ọ̀rọ̀ múlẹ̀ lórí ìbọn ti jẹ́rìí sí ìkọlù bàálù òféèfé díròònù ọ̀hún pẹ̀lú ìtọ́kasí bí irú iléeṣẹ́ ẹ̀bù fọpo náà bí wọ́n ti ń ṣèrànwọ́ láti pèsè ìṣúná tó ń ti owó fún ìkógunjà ní Russia tọdún 2022. olórí wọn tó jẹ́ gómìnà agbègbè tí ń jẹ́ Krasnodar Venyam ó ní ó sọ̀rọ̀ lórí òǹkà àwọn panápaná eléyìí tó ju 100 níye lọ tí wọ́n kó lọ síbẹ̀ láti lọ́ọ́ pa iná ọ̀hún. bẹ́ẹ̀ ìròyìn kò gbé ìfarapa ẹnikẹ́ni. ní àkótán nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, ikọ̀ ẹgbẹ́ àgbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lóbìnrin torílẹ̀-èdè Nàìjíríà ìyún ikọ̀ Super Falcons ó ní ìròyìn ti gbé pé wọ́n ṣàwárí ipa ọ̀nà wọn sí ti ìdíje Olympic ìlú Los Angeles tọdún 2028 lónìí, nígbàtí àjọ CAF tó jẹ́ àjọ tí ń ṣàbójútó bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ilẹ̀ adúláwọ̀ Áfíríkà bí wọ́n bá ti ṣètò àlàkalẹ̀ pín àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n pèrègédé fún ìdíje Olympic ọ̀hún ní Cairo ìlú Egypt. ìpín náà ni ó ṣàmì ìbẹ̀rẹ̀ ìpolongo fún eré ìdárayá Los Angeles ni yóò wáyé ní olú iléeṣẹ́ àjọ CAF bó bá di aago 1 ọ̀sán òní. àpapọ̀ àwọn 35 tó jẹ́ ikọ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè ó ní wọ́n ti wọnú eré ìje ìpèrègèdè ọ̀hún tó sì ń ṣàfihàn bí ìwọ̀n ìfigagbága ọ̀hún ti tóbi tó nílẹ̀ adúláwọ̀. àjọ CAF àwọn náà wá ṣàfihàn ọ̀rọ̀ lórí ètò ìpín ìpèrègèdè náà sí 5 pẹ̀lú ikọ̀ adúláwọ̀ 2 péré eléyìí tí ó rí ààyè kọjá fún tíkẹ́ẹ̀tì ìdíje tọ́námẹ́ǹtì bọ́ọ̀lù àwọn obìnrin níbi ìdíje Olympic ọdún 2028 ọ̀hún eléyìí tí wọ́n ṣètò kó bẹ̀rẹ̀ lọ́jọ́ 11 oṣù keje sí ọjọ́ 29 ọdún 2028 nílùú Los Angeles àti àwọn ìlú mìíràn ní orílẹ̀-èdè Amẹ́ríkà. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó ṣìọ́nù ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. eré ìje ìbò ọdún 2027 fún ẹgbẹ́ òṣèlú APC lánàá olórí sí ọ̀rọ̀ ìgbésẹ̀ tíkẹ́ẹ̀tì ààrẹ bí ààrẹ Bọ́lá Tinubu tó ń ti àwọn olùdíje mìíràn bọ́n ti gba fọ́ọ̀mù ìdíje ọ̀hún. àwọn ọmọ ológun ìlú Ghana náà ti ń ṣe iṣẹ́ ìwádìí lórí ìkọlù gbẹ̀mígbẹ̀mí àwọn agbébọn sí ọkọ̀ àwọn ọmọ ológun tó ń sin àwọn ará ìlú ogóje níye lọ lọ́nà tó léwu lápá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè ọ̀hún. àwòrán ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yún Donald Trump ni wọ́n ti pé kò ní pẹ́ máa farahàn mọ́ nínú àwọn ìwé ìrìnnà orílẹ̀-èdè Amẹ́ríkà kọ̀ọ̀kan bí ti ń ṣàfikún àmì ìbuwọ́lù rẹ̀ sáwọn iléeṣẹ́ ìjọba. ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ti ìlú Britain ẹlẹ́ẹ̀kẹta ń ló ti ń rọ orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí wọ́n dúró wámúwámú pẹ̀lú àwọn alájọṣe ìwọ̀ oòrùn wọn lórí ohun tí ń ròkè nípa Iran àti Ukraine eléyìí tí ń gba agbára lọ́wọ́ ìbáṣepọ̀ àgbáyé wọn lákòókò tí wọ́n ń kojú ìdánwò alágbára. nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà yún ikọ̀ Super Falcons ni wọ́n pé wọn yóò ṣàwárí ọ̀nà wọn sí ti ìdíje Olympic Los Angeles tọdún 2028 lónìí bí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àbójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ilẹ̀ adúláwọ̀ ìyún àjọ CAF bí wọ́n ṣe ń ṣe ètò àlàkalẹ̀ ìpín àwọn ikọ̀ obìnrin eléyìí tó pèrègédé fún ìdíje Olympic náà nílùú Cairo ní Egypt.
èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn ọ̀hún ló wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo at Wells Radio 893 lójú òpó Facebook wa Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com bákan náà ẹ lè pè tàbí fi àtẹ̀ránṣẹ́ ṣọwọ́